Ẹkú ojúmọ́, ẹkú ìyálẹ̀ta, ẹka àsán, ẹkú àjálẹ̀ o. Gbogbo ibi tí ètò yìí bá rìn dé láyé, wákàtí kan náà ni ó fi pé bá wa ń bẹ̀. Wákàtí àwọn ẹlòmíràn papọ̀ mọ́tọ̀dọ̀ wa, àwọn ẹlòmíràn wà lálẹ́ báyìí. Wákàtí tọ́ba wá pé bá wa lórílẹ̀-èdè tá a bá wà. Wákàtí ire ni ọ̀jẹ̀ fún gbogbo wa o. Orúkọ mi ni Lukman ọmọ Ayádáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ayé ń bẹ èèyàn wà o. Ọlọ́run má dà wá láàmú. Má jà dára wa láàmú. Má jà pàdé ẹni tí ó dà wá láàmú. Má jà kó sínú dààmú. Má jẹ wọn ó fi dààmú kọ wa lọ́rùn. Èèyàn burú o. Nínú ayé, àwọn ẹ̀dá ènìyàn kan bí atáyé ṣe ni wọ́n. Àwọn ẹ̀dá ènìyàn kan sì ń bẹ bàṣẹ jẹ́ ni wọ́n. Èwo ni wọ́n fẹ́ jẹ́ ń bẹ̀? Fúnra lòmíì lọ fara ẹ̀ láyé lọ́wọ́ ló ní wọ́n bá tòun jẹ́ o. Tọ́ ọ bá fura rẹ lẹ, ayé ò lè rí ọmú. Kí ni mo wí? Àní tọ́ ọ bá fura rẹ sílé, ayé ò lè rí ọmú. Ẹ rí pẹ́lòmíì kì í kà nǹkan kú. Yóò ní wo òun ò ní gbàgbọ́ nù kankan. Òun ò kò sí nǹkan kan tó sọ òun. Tọ́ba wá padà yá. Oríṣiríṣi ọmọ ẹ mọ̀ pé téèyàn bá síkì tọ́ba lọ síbítù. Wọ́n tọ́jú ẹ̀ lọ́sẹ̀ yìí. Ọ̀sẹ̀ tó tún tẹ̀lé. Wọ́n tọ́jú ẹ̀. Ọ̀sẹ̀ tó tún tẹ̀lé. Wọ́n tọ́jú ẹ̀. Tọ́ba wá sí dókítà yóò ní ẹ lọ ṣe àyẹ̀wò. Kọ́ lọ ṣe check-up gbogbo ara rẹ̀. Kí wọ́n fi lè mọ kíní dá aláàmú gangan. Dókítà lè máa tíìtì màlẹ́ríà lára rẹ̀ kọjá pé ibà ni wọ́n ń ba tọ́jú tó sì jẹ́ pé òun ti ń ṣe é. Ó ju ibà lọ. Ìgbà wọn bá lọ ṣe general check-up wọ́n sọ pé iṣẹ́ abẹ ní ń dẹni láàmú o, appendice ni o. Appendice. Àgbà tí wọ́n bá sọ pression. Dókítà lè sọ fún wọn pé ẹ̀ẹ̀mẹta wọn ò sí. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó pa ẹlòmíì àìlákàkún lọ pa wọn. Owó ló sì pa ẹlòmíì lọ síbítù. Tí wọ́n bá sọ fẹ́lòmíì pé ẹ̀jẹ̀ ẹ̀gò méje ní ọ̀rà o.
ale maro ora je go meji yo kwa de ni yo kuma na kai alaba yi ke se ala to da lojo orun ke yan ma so pe ohun mu oti omugoke ni omugokeji won gbe fun oni ora ni ewa pati ni omu ni ti ala yi ba tin wa le mo le mo tete moju to ra ni wonu awe atadu asansan won wa o alawon ni je won ori omu won fe ko ire ayo re sinu ugo won fe bo so di kurunfo ire ayo re won fe bo so aye re di kurunfo ma wa ja nikan so aye re di kurunfo gbogbo won to ba gbo mi wo bi je so fun emi kan ni o ma ti o lagu meji o ti mo ti loni o ayande to mo ti so ko won fe gba ogo re ni won so aye re di kurunfo eru abi be ba ti wa nda olaamu ko ma so pe olohun ya mi yesu eni eko eni igbe igba mi to fi je pe ore bi yesu esu bi ore olohun ma ja ba re won ma de ore si ni tori pe won na be se ba won ore re ti nse awon ore re ma mu gumefa won ma mu gumewa won ma fo ti taka titi ti ore ayo won o fi bomo won lowo ibi oti yen ni won wa e ma wo elomi olohun ke o ni owo kódà bàbá fẹ́ já ọtí òdìdí ọkọ̀ kan agbára rẹ̀ wà fún yára ẹ máa fa mi lọ ẹyìn ẹ máa fa mi lọ omi tó ní wọn máa fà yí omi náà ni wọn ò fi mú ògo tiẹ̀ náà wọn ò fọ ògo sínú ẹ̀ ni ọtí náà ni wọn máa mú tí wọn ò fi rí mú mi ayé fi báyàn láyé jẹ́ mi kéèyàn máa mọ̀ tí lójú oorun wọn fi sọ ògo ayé ẹni di kùrùnfó tẹni náà ò fi ní rògbò rẹ̀ lò wọ́n fi tẹ́yàn lẹ́gbẹ́ ni tí ayé bá ti gbé ìgòléyàn lọ́wọ́ lójú oorun bí ó sì máa mú kiri lójú ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́rí ti mú yẹn ẹ̀mí ni máa tì wọ́n lọ́bẹ̀ o bẹ́ẹ̀ni ọba ti ẹlòmíì ọ̀rẹ́ ni ọba sọ̀rọ̀ fún ọyá àìlọ lónìí bí a lọ ọlọ́tì ìsinra wọn lóore ọtí ni wọ́n rà fúnra wọn òní lọ́lọ́tì ẹgbẹ́ rẹ̀ kó fún ọ lówó yóò ní bọ́ bá lè mú gbó ìgò 100 wọ́n rà fún ọ yẹ máa mú ẹ pẹja fún ọ aláìníla káyè ẹja ni wọ́n wáyé wá jẹ ọtí lọ wáyé wá mú tọ́ bá wá mú mú tọ́ jálu nú ẹ̀bì tọ́ jálu kòtò ta ní sẹ̀sí sásìtò ọmọ ní sẹ̀sí àdíwọ̀ lọ ń sẹ̀sí ìgò tí wọn ti gbélé ọlọwọ látọjú oorun òun ní fi ọsẹ sí yẹn torí pé wọn fẹẹ sáyé rẹ di kùrùnfó ni alába yìí kì í ṣàlá tó dáa o ọba tí ń larú alába yìí wọnú àwẹ àtàdúà lọ àti sàárà jìnnà sọrọ ẹ lásìkò yìí o sì jìnnà sóde lílọ tó bá ti lè sinmi fún ayé rí òun nìtumọ̀ wàá rí tọ́tọ́ ọba tí ń gbààwẹ̀ aburú yìí ó sùn fún ọ aburú yìí ó sùn fún ọ ọ máa fi aláyẹ bú nínú àwòrẹ tọ́ba tí ń gbà pé wọ́n lọ́hùn ogun tí máa ṣayọ ẹni di kùrùnfó má jẹ́ ọ yàdùn mi má jẹ́ ń kó sínú ògbẹ̀kùn rẹ̀ má jẹ́ yóò fokùn rẹ̀ sí mi lọ́rùn ayé ogun tí máa ṣayọ ẹni di kùrùnfó ọlọ́run ní jáyọ́ gbégbòlé lọ́wọ́ gbogbo ẹ̀yìn tẹ́ máa gbọ́ mi o tí ayé bá gbégbòlé yàn lọ́wọ́ lójú oorun wọn fẹ́ẹ́ sáyé ẹni di kòròǹfó ni o ayé gbogbo yóò ní di kòròǹfó o àmọ́yé ọmọ ológo ni wọ́n sáyé ẹ̀dí kòròǹfó àmọ́yé ọmọ ológo ni ẹlòmíì sì dá ni wọ́n gbé le lọ́wọ́ tàbí wọ́n gbé igbó le lọ́wọ́ lójú oorun bí àláìṣe rí bẹ́ẹ̀ náà ni kéèyàn máa jẹun lójú oorun rí bí aláìṣe rí bẹ́ẹ̀ náà ni kéèyàn máa rí atakọ́ máa já ata lójú oorun ayé ní fi ṣe ni ẹ̀yin náà darapọ̀ mọ́ wa lórí whatsapp group o ẹ má fi mẹ́sẹ́ẹ̀jì ilẹ̀ fún mi o má fi whatsapp kọ́ pè mí o pè mí dàrẹ́tì látòrí ṣùgbọ́n kó orí kọ́ darapọ̀ mọ́ wa lórí whatsapp group ọ̀fẹ́ ni ẹnìkan ògbówó lọ́wọ́ ẹnìkan tí mẹ́sẹ́ẹ̀jì yìí bá ti wá kàn lára
share sinu awon group to ba wa kawon na janfani ma ha gbogbo awon yin re o le janfani kawon na gbogbo e wa ni group bayi olohun yo ba ogo yo tu gbogbo yin le o iwo ti re ni be si ti olohun ni je mi ke mi ko ri bi wole si o lara o aye o ni saye wa do kuro fu 08032983298 ele gbo dada 08032983298 ire ire kabiti padele aye na ni ile aye ta awadele aye ka baba ti awale gbe lo lorun bi ta ba wan daru mo le porogun ya ni sawe jamo ran ti to gbo ala legbe lorun egbe la to ju osan ja ji la ro iba